بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. إلينا لأي كرا نحو الكافي تسجدي 25 شوال 1441 تسجدي 17 جون 2020. درس إنتم أجي كونتنت درس التوني ون أقسام المنادة أجيب بوك بين كامبي نبي لاست فيديو 56 نبا Munada to je mudo so a ma gba won ipin yoku loni inshallah. Al munada elekeji o ni al munada shabiku bil mudaf tin tuma si pe yi to je mudaf ama ke se mudaf gaga. Kini definition re wa kullu munada jaa ba'dahu ma'mulun yutammimu ma'na o ni munada to se pe ari ma'mulu leyin re ati gbo tin je ma'mul ati amil ati atil ati amal alayire ati gbe siwaju. So munada to je shebi bil mudaf o le to pe maamulu wa lere kini maamulu yi wa si o wa pe tumare sawaw a kana hadha al maamul marfu'an. So maamulu yi se ko je marfu bil munada abi mansub abi majruran bi harfi jarri la bil idafa ama gbo ala apeju ye o kankan amari. So once I like my mulwi, sayat al hadithu an i'mal al mushtaqat fi al bab al 13 min hadha al kitab. Wani ama koni pa mushtaqat ati ba wala sin luwa ibi bab al 13 in belati gbala ini pa maamulu ekonre. So akwejiwi munada to je shabi bil mudaf un ya aziman ja'uhu mukure tiri iyire to tobi la tektor magba tan je fa innal gururo gururo awwal tariq al halak tori pe igba tan je ni itan je ni ohun lo je ona akoko na ti a ma fin parun azima oni munada ja uhu ohun ni maamulu to je marfu to wa pe ohun lo wa pe tori pe ta ba ni azima to tobi tobi kini ti tobi ni bi yi ni abi ni bi ma abi bi kini ja uhu ohun lo je maamulu to wa pe munada ohun ni fi je se bi bi lo mudaf. Akojuwe mi tun ya kelan ma la yatimi kayfa tan'a mo pere to je wo mo urukan bawo lo se gbaduga ko te ni ola pelu pe owo enikan to ku na lo je ti won lo si faye le akelan o je munada mala o je maamulu to je mansubu bil munada elek akojuwe ke ta ya la hiya anil akhirat ya lahiyan anil akhirat aud ila rabbika wa mulak opere to gbagbe to gbagbe to nse nipa to gbagbe nipa oran seri lo sodo olohun oba to da. So apejuwe mi to ni ya 33 tabiban taqullah kul wa mani gbogbogolo aziman akilan lahiya 3 munada mansub ni waje wa alamatu nasbi li fatha wa huwa munada shabi'un bil mudaf kinidi to fi je shabi'un bil mudaf liwujudi maamulin ba'dahu yutammilu ma'na tori pari maamulu leyin re to wa pe tumare ki wa ni idajo munada shabi'un bil mudaf kinyo magba yajibu nasbuhu o pandada ko gba fatiha kisini alama nasbi re ona ni fa wa alamatu nasbi al fatiha aw ma yanubu anni abi awon kan ti o ma dipo re gege bi yawo timbe ni bi jamu dhakara selimati bebelo. Apejuwe mi ya wasi ansulitonu ula tethlib fa inna dhulima bala'un ala sahibi. Mokwire to se pi ola refe. Wasi ansulitonu una je munada shabibu le medofini. Masa bosi, turipi abosi ni adawu ni fenitinsi. Ya oje harfu ni da. Wasi anje munada mansubu wa alamat nasbe ilfatha. Li anna hu shabihun bil mudaf. حيث جاء بعد كلا في مقبل شبيه بالمدافن جاء بعده ما يتمم معنى يتوقي تماره هو ليره سلطان وجا فائل مرفوع بتاري فائل تجا مرفوع وعلامة رفعي الدمة لاسم الفائل سؤول يا علامة رفعي وجا الدمة اوكي بتاري فائل كيوان فيلو ده لاسم الفاعل واسع لانه يعمل عمل الافتريبي واسع يوسي سفيل رني يبيله رجع غني في واسع سليتونو so سليتونو نجى فاعل واسع وجا وجا تو انلو سفيل رني او تو واني بين سليتونو جا مدوف
أو توالين رجي ضمير مبني في محل جر مضاف إليه. أبجوي مي تنلوني حافظ إبراهيم حافظ إبراهيم نبات روي عمر بن الخطاب وليارا في أن روي تشور وحارسها جزاك ربك خيرا عن محبيها وقرأت يقبيع سيا إكبي إما ساسر consultation إكبي ساسر إكبي أجا داوان إكبي أجا لاوان إكبي àwọn àgbàlagbà tí a máa fọ̀rọ̀ lọ tọ́rọ̀ bá ṣẹlẹ̀ tí wọ́n máa dá sọ́rọ̀ pé ìwo ni ká sí ìwo ni ká má sí mo pè rẹ tó ṣe pé wọ́n ló gbá ṣe àrékalẹ̀ wàhálì sàhá àti tó sì tún jẹ́ ni tí ń sọ yẹ̀zá karọ́bù kàkọ́yẹ̀rọ ánimọ̀ ẹ̀bí à ọlọ́run bá kó san lẹ́sàn-án nítorí gbogbo àwọn tí wọ́n fẹ́ràn ṣúrọ́ tó gbé kalẹ̀. Yá ọjọ́ harfu nidá rọ́ọ̀fin ajẹ́ mùnádá mansur wa alamat nasbi al-fatḥa لأنه شبيه بالمضاف حيث جاء بعده ما يتمم معناه والفاعل ضمير مستتر تقديره أنت رواية تجمع فول به منصوب وجاء فيل وفاعل وانكو تركب رافع وسيس فيل أتي أو فاعل بابو so ما يتمم والفاعل ضمير مستتر تقديره أنت ضمير أنت هو لا رافع so royal tangba ta ti ri ti rafa o ti se failu ti failu ti je mustatir taqdir anta o maful bi re ni mo royal ta je maful bi mansuba alam tasbih al fatha ismi al fa'il rafi' alladhi ya'malu amal al fa'il ay rafa huwa royal ìpín kẹta nínú àwọn mọ̀nádà ò ní mọ̀nádà tó jẹ́ nákúrọ́ tó wọ́ẹ̀rù mọ́kúsọ̀dá wàhùwà ń yẹ̀kú nà ní mọ̀nádà nákúrọ́ ta mọ̀bẹ̀hámà ò ní kárí nákúrọ́ kan tó wá lẹ́yìn mọ̀nádà àmọ́ nákúrọ́ yìí kò dá lérí ẹnìkankan anybody ní bá sọ̀rọ̀ kò sí pẹ́ nìkan pàtó láyẹ̀ dúlọ alàmọ́ ayé ni mọ́kúsọ̀dín bíi mọ̀nádà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí afọ́jú tó sọ fún àwọn ẹnìkanú àwọn èèyàn pé yá rọ́jò lánàá kódì bí yá dì irọ́ ọkùnrin yìí gbọ́wọ̀ mímú ọkùnrin wo ní bá kò dẹ́kùnrin kan yàtọ̀ so rọ́jò láì ní mọ̀nádà nákúrọ́tù mọ̀kúsọ̀dà ni wọ́n ń pè fàínà làámà láàyò náàdì rọ́jò lábẹ́ àìní hókímù lè mọ̀nádà tó jẹ́ nákúrọ́tù gẹ́rù mọ̀kúsọ̀dà ìdájọ́ rẹ̀ ni pé yá jìbò náà sì wúkú da ìmọ̀ ń bá ṣọ́rọ̀ mẹ́tò yá mùsùlùmán látẹ̀kùn hakúdán ó padà dá kó máa gba nẹ́sùpù fatia ni ó máa gba gbogbo gbà gẹ́gẹ́ bí kíni yá mùsùlùmá ìró tó jó mùmìnì tó jẹ́ mùsùlùmí má jẹni tí ó máa kórira àwọn èèyàn àbó ní kẹta yá ó jẹ́ harfu nidá mùsùlùmá jẹ́ mùnádà mọ̀nsúbù àlámà nasbi al-fatḥa lẹ́ànà usman ní kẹrọ́tìn wẹ́rù mọ̀kúsọ̀dà ìdílà yọ́kṣọ́dù mùsùlùmá bẹ́ àìní torí pẹ́ni tí ń sọ̀rọ̀ yìí kò ṣe pé mùsùlùmí kan ló gba ìlérò pàtó gbu mùsùlùmí ní báyìí àpèjúwe mi ìtúnlò orin ṣáírù tó ní àyà ọ̀rọ̀ kìbá ni emma àrọ́ títa fàbálẹ́gàn nàdámà àyà mẹ́ni jìrá ẹ̀nà alátàlákìá àyà ọ̀rọ̀ kìbá mo pèrè tó ń gùn kan ìyí wọn anybody tó bá ti gùn kan emma àrọ́ títa fàbálẹ́gàn in àrọ́ títa tó bá sẹ́rí padà tó ń lọ sí nàìjíríà fàbálẹ́gàn bá ń sọ fún wọn àwọn àwo ni kò bá ń sọ fún nàdámà àyà àwọn tájọ máa ń jòkóó jámù nàdìmán ò ní nàdámà so nàdámà àyà àwọn tájọ máa ń jòkó papọ̀ mí nàìjíríà nílùú nàìjíríà ní yámán pé alátàlákìá gbé kò tún sí pípàdé mà so n ta fẹ́ lóye àní pé rọ́ọ̀kì bá tún wá ń yà yìí nákúrọ́tù mọ̀kúsọ̀dà ní tí èsì pẹ́ nìkan ní ṣáírù yìí ń bá wí ìpín kẹrin nínú àwọn mọ̀nádà ò ní mọ̀nádà tó bá jẹ́ alhálà mọ́fọ́d ìwà máa lè sa mọ̀dọ́fù àwọn aláṣẹ bí abẹ́lẹ̀ mọ̀dọ́fù òun lè tí èsì mọ̀dọ́fù tí èsì tún ṣe bí abẹ́lẹ̀ mọ̀dọ́fù fàyẹ́sìmọ̀lù làálà máa lè mọ́fọ́dà bí náà àyè àlùmọ̀dákàrí wà lè mọ́nà ó sì kó àlà mọ́fọ́d tá a ti gbọ́ síwájú tẹ́lẹ̀ ó kó ìpín méjì rẹ̀ papọ̀ ìdá mọ̀dákàrí náà bí mọ́nà fàyẹ́sìmọ̀lù mọ̀sánà wà jámà àti mọ̀sánà àti jámù gẹ́gẹ́ bí kíni yá muhammad ó jẹ́ àlà mọ́fọ́d tó jẹ́ mọ̀dákàrí yá muhammad dání ó jẹ́ mọ̀sánà yá muhammad ó jẹ́ jámù yá fatima ó jẹ́ mọ́fọ́dà tóbìnrin kan yá fatima tání tóbìnrin méjì yá fatima tó ọ̀pọ̀lọpọ̀ obìnrin kí wá ní ìdájọ́ mọ̀nádà tó jẹ́ àlà mọ́fọ́d yóò na àlà máa yọrí fáwọn bí ìfi máa halẹ̀ nasbi àmà yóò máa jẹ́ mọ̀bìnìyù àlà máa yọrí fáwọn bí ìfi máa halẹ̀ nasbi wà láyé the hard tenwin kò tẹ̀síwìn rò ní síbẹ̀
لأن المنادى في أصله مفعول به تلك منادى مفعول به منادى قتل نكبل المفعول به كني دي تبجى مفعول به تلك ياو يتمار نكبل أدقو so gẹgẹ bi kanu awon rayo awon heart se wi so ipele re gẹgẹ ni pe adiwu mo npe so ta ba ti wa ni adiwu ya muhammad man adiu muhammada ama ko ni ma sitan inu be apeju re lo ro olohun ba to ni ya qala ya adam ambi bi asma'ihim falamma anba'ahum bi asma'ihim قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض يا توا يا أداة أو حرف نداء أداة نداء بحرف نداء آدم جاء منادى مبني على دم في محل نصب لأنه منادى على مفرد أكبجو يمتني يا إبراهيماني أنتم على خطر عظيم يا جاء حرف نداء إبراهيماني جاء منادى مبني على الألف كينيدي لأنه مثنى في محل نصب أقبلوا يمتون يا محمد ندعو الله في سجودكم فإن أقرب ما يكون العبد من ربه وهو ساجد محمد يا حرف نداء محمد جاء منادى مبني على الوا لأنه جمع مذكر سالم في محل النصب ويلحق بالمفرد العلم العلم إنه عمتو سيكي كيس مفرد علم أما ملحقات إنه جوين ركو مفرد علم òun ismu tó bá jẹ́ mọ́bìnrin ní pìlẹ̀ asọ́ aláta kọ́bùlà nìdá ó tó di pé a fi àrùfù nìdá síwájú rẹ̀ òun gẹ́gẹ́ ti jẹ́ mọ́bìnrin fi hukmul mabniy ala dummatil muqaddara ìdájọ́ tí a máa ṣe ìrọ́bù rẹ̀ pé ala dummatil muqaddara ni kullu ma yunada min al ma'arif al ukhra al mabniyatu asọ́ aláta kọ́bùlà nìdá àti kọ́ àwọn ma'arifa síwájú àwọn ma'arifa yìí tó bá wálé munada mulhaqu bil mufrad al alam huma jẹ́ وليست علامة ويسي علم ويسي علم يجب أسماء إشارة نسي معرفة يجب أتي متله سو أسماء المرسلة معرفة نانيوة جي يوري المبدوات بألف لام يتوسي يتوبير بلو ألف لام يجب من أتي ما سو أتي دمير مخاطر يجب أنت أنتي يا كان ولي ملحق بالعلم مفرد سو ما جاء مبني على الدم المقدرة malihudo akiyesi kani idha kana almunada mufrada alama tabari mufradu to mufradu alam munada to baje mufradu alam gege bi ya adam matbu'an bi ibni ti ibni wa walayri wala fasla bayna ma to da sin kaka to la munada yi ala mufrada ti ibni lari wa kanat ibnu mudafata ila alam ta si se idofa ibnu yi تاسي دوفاري سي ألم جازا فيلي منادا وجال وانا ميجي ني منادا يلي بوا أكوكو ني دومتو ليلي مبنا سو ومقبا دوما وجي مبني اوكي جي جي بي كيني بي أي مشيئة أمر ابن هندي تتيء بنا الوشاتا وتزدرينا سو حرف النداء توا يعني هو محذوف تكديو نبي يا أمر بنا هندي amuru ya oje munada ala mabniyun ala dum so ibnu to wa leyin amuru oje badal lo je fu ala lafzi au ala al mana badal ima ala lafzi au ala al mana yani e pa yajuz dum nun nun ti be ni ibnu ye a le gba dum ma to ba gba dum ma a je pe idha kana ala lafzi a je pe asitibaru lafzu amru ya lasitibaru spe amru ogbaduma wa yajuzu fatihuha ibna yastali gba fatiha idha kanat ala almana taba ya pe mana re lawo kini mana amru ya tori pe ipile re idha idhi taqdiru munada woni pe mafulu bi ya fi'li mahdhufin taqdiruhu hadi huwa almaqsud bil man tintuma spe alini ya amru bin hindi abi ya amru bin hindi ìmọ̀ bóyá gbọ́mìyé so hindi yẹn wá jẹ́ mudofi lehi majururu wa alamatu jarhi alkasra so ìpín kejì ni nǹkan méjì wọn sọ wọn ní tí munada tó bá jẹ́ mufrad alam tí ibnu ti wà lẹ́yìn rẹ̀ tí ó sì ti fasulu kankan láàrin munada yẹn àti ibnu yẹn tó sì jẹ́ mudof ila alam ta tún ṣe ìdọ́fà ibnu yẹn a sì dọ́fà rẹ̀ sí alam mi tó tẹ̀lé so
أوتوني بمنادى كي منادى كوجة دوما للبناء أبي فتحة اتباع حركة ابن أبي يا دوما أبي فتحة هو أصل لا يكن كان بمالهوز ماني نبي هندو بكلمة عندي على مني يجوز فيه صرف على هندو هندان هندي ويجوز لمن وصل الجمع منه ابن الصرف غير أن المنع أكثر أما كجمع منه نفي كجو جد أوكي أكجو مي توني أكجو منادا مي توني ابن لي نو لا يلقان تلون تني إذ قال لحواريون يا عيسى ابن مريم هل يستطيع ربك أن ينزل علينا ما إذا تم من السماء قال اتقوا الله إن كنتم مؤمنين أوكي يا عيسى ابن مريم عيسى أجا منادا سو ابن طوالي ريو سو ونوان سالي ني إواجبي نبي منادا يكي أولي ابن o ma je badalu ni bi isa so yo je juzu doma o le gba doma ko ma je ya isabno abi ya isabna to ba gba doma a je pe o se dede pe lavzu ngba to pe isa tele na to bi ba se to je monta kelima to je monta le akri doma la ri me so yen lo fa to je pe o gba doma ibnu na gba doma o si le gba fatia kenedi tori pe ti ibn ayba gba doma ibn ayen ni o to le gba fatia bakana tori pe pile monada owo ni pe mafulun bi ni apeju emi tun lo ro jerir nigba ti yin khalifa umar bin abdulaziz tuni wa tabna li majida ya umar bin layla wa takfi al mumhila sanan tal jamada so oni ire umar bin abdulaziz o je nikan to se pe o ma iyi o salekun iyi fun awon eyan o je ni to ni iyi o n ga si ni iyi o si tun se iyi fun awon o tun fun awon eyan ni iyi ire umar ibn layla wa taki fi al mumhila igba ti o sojo so ore to ti se kale gan so bi o ba sojo gan awon eyan o ni mo pe o sojo lu won si tun ma gbadun nitori kini nitori ore to ti tara fun awon ينان كانوا ننو عمونادا ونمونادا تيجي نكروت المقصودة نكروت المقصودة وكل اسمي ونبو اسمي تبا جيك نكرو وقع بعد حرف من أحرف النداء تولي حرف كانوا محروف النداء وقصد التعيين توي جيك ودا لسو كان بي اني كاكاتو لامباوي وبذلك يصير معرفة ينيو فيما جيك نكرو يوم جي معرفة ويزول إبهامه لدلالته حينيذ على معين so igba won yo mo aje pe iruju to wa nbe a mo muko tori pe ta ba gbagbe ani necro to geru maksuda gege bi ka so pe ya muslim amu pere muslimi ka be ni kankan wi ama ta ba fe be ni kan pa to wi so ti ye ta ba ni lapeju ya qatilan mo pere to npa a be ni kan wi necro to geru maksuda ama ta ba fe be ni kan pa to wi ani ya qatil mo pere to npa yi won adaju ko eni kan pa to بعد أن كانت تدل على واحد غير معين طبعا يكون أكرت مقصودا إن دليل في كيسة نكام باتولا باوي أما طبعا يكون مقصودا نكا باتولا باوي يجب بيو رقودي إن باتون صفون كانوا أمان منتحامين كي يا قاتل أنت تستحق لإعدام يروتو قايا أوليدي أو أوليتو سيبكي أقاونا إياهي كلمة قاتل يعني اسم نكروني توزي لكن ناو مقصود ومعين إن كاباتو نوان دال سوكا ماتي داني ريمبا لذلك صور معرفة سو معرفة ني أكا لي ريبيكو بيوك أكا ريبيكو ني ألفا لا معرفة ني كيني دي توري بتا باك باك بي إنو معرفة ونا نسي منادوا especially توجي نكروت مقصودا لأن القاضي يكلم شخصا يعرف توري بيك adájọ́ ni ẹnìkan tó bá sọ̀rọ̀ tó dára òun náà ni ń bá sọ̀rọ̀ ọkè kí wá ní ìdájọ́ nakro tó jẹ́ maksuda tóbná aládọ́mà yóò máa jẹ́ bọ̀bù níyàn aládọ́mà aoma yẹnubu aniafi mahali nasba bí àwọn kan ti máa ń dìpò rẹ̀ gẹ́gẹ́ bí wà níbi jamu dakar sẹ́lẹ̀ gẹ́gẹ́ bí dọ́mà níbi jamu mana sẹ́lẹ̀ f
فهي شبيهة بالمفرد الأعلى قد جو مفرد أعلى منه ولا يصح التنوين وقد توقف التنوين إلا في ضرورة شرعية. يا جبي يا طالب اجتهدي في دراستك. يا حرف نداء طالب جاء منادى مبني على الضمة يعني سقي مرفوع يعني مبني على الضمة في محل نصب. كيني دي تعرف تقول في محل نصب تقول بقى ينصب لو هو أي مفعول به ني. يا جبي بس طالب سطلة كي أدي يا أجي أدي كو أدي كو. شو يصير متوبة ولا يروم أجي مفعول به. أوكي أكجوا بيتوني يا متخاصمان صدق القولة. يا أوجي حرف النداء متخاصمان منادى مبني سؤالف منادى مبني على الألف لأنه مثنى في محل نصب سؤالف تو وان يعني تابعك بقبي وان صفون وان يعني كتب نالا دوم أو ما ينوب عن أبين جو ما دي كورا لأنه تو دي كورا فوني يعني يبنى على الدوم لأنه تو دي كورا دوم يعني أوني ألف مثنى تو وان بي متخاصمان so omal so yorobu mutakasiman ma je munada babni ala alf al annahu muthanna fi mahalli nasb apeju emi tun ya musafirun sa'idu faqad ja'at at-ta'ira so mo pe yin ni raju e pesikale e get ready tori pe plane today ya oje harfu nida musafirun je munada mabni ala al-waw li annahu jam'u mudhakkarin salim fi mahalli nasb khulasa ni pe yunsabu al-munada munada yo ma je mansubu igbawo iza kana mudofa to ba je mudof gege bi ya talib al ilm abi shabiha bil mudof gege bi ya hasana khuluqu okay aw nakratu maqdir maqsuda gege bi ya qatilan wa yubna ala ma yurfahu bi fi mahalli nasbi iza kana nakrata maqsuda gege bi ya qatilu aw mufradan ala ma gege bi ya hasan نداء ما في ألف لام ما ولا سفيس منادى سول الألف لام لا يجوز نداء ما في ألف لام لأنه لتعريف إنتو بان ألف لام أيتون قيمة كني دي تريكم جمع عرفان أيتون إنتو بان ألف لام كي ولا منادى وحرف نداء يا لتعريف ألف نداء سنة لتعريف ستعريفني ولا يصح أن يجتمع معرفان معرفان على اسم واحد inta ma bi se tarifu meji ko ani ma papo laarin ismu kan ko ni ma papo leri ismu kan wa yustathna min dhalika lafdhul jalal exception to wa fun rule yi inte ayoku ti o inte se pe o le munada to le ni al falam oni gbolohun allah gege bi ya allah subhanaka ma'adha min dhalik wal akthar fi al asalib al arabiyyah 'inda nidaa lafdhul jalal an yuqalu allahumma ame to po ninu ede larba won ni pe ti won ba fe gbolohun allah wo yo ya ko wo wa ni won a fi mimu musaddad ti ko re nigbe yo mo wa je allahumma wa ni haythu ja'at al mimu musaddad iwadun an harf al nida ya ari pe mimu to gba shadda yi ohun ni won lo instead harf al nida to je ki o wa ni waju re wani irob wa za ma si rob allahumma ni pe munam anni allahumma munada mabniyun ala dumi fi mahalli nasb almim so yun irob allah ni a wa si rob mimu mushaddada lo to pe almim almushaddada tu almaftuha tu iwadu an harf nida ya apejuwe mi tun loro sayyidina ali igba ti won yin ni oju re pe o wa dan olo allahumma iro lo innaka alamu bi min nafsi ولو ما بقوم أمي جرا ميلو وأنا أعلم بالنفس ميلو إمينة مرا أمي جو أمون يتين يميلو اللهم اجعلنا خيرا مما يظنون واغفر ما لا يعلمون اللهم داكو جيكين داجي بيما سين ليرو لو وسي فيري جيمي لبين تي وباما نبا أمي بيسة تي موسي أوكي سو مواني ومن الشاد لجامع بينهما مثل قولي قاهل إنو توري ونكاري حرف نداء يا kasi tori mimu mushaddada ori e ki sa ko comma kennedy tori pe mimu mushaddada wa represent yawo ni so we de lu meji papo aya fi to ba wa ni shad gege bi oni shairi to ni inni idha ma hadathun alamma aqulu ya allahumma ya allahumma we mi o daji daji mi mo ba ti ri pe isele kan pe tin suma ko to yo ko sele bi ko to di pe yo sele ni ti ma pe ya allahumma ya allahumma mo pire olohun mo pire olohun won wa salaye fun wa pe ama inda ni dai ma fi alif wa lam
ngba ta ba ri oko to ni alif wa lam ati fe pe fa inna al munada qad yakunu mudhakkara ari munada se oko kan o la alif wa lam ati fe lo ya o pelu re okay kini solution ta le se si ti o fi je pe yo ma je munada so oko yo se se ko je mudhakkara bi ko je muannas to wa pe mudhakkara a lo gbo lohun ayu asi waju re ka to pe gege bi al insanu nisin al insanu nisin ni alif wa lam ati fe lo ya siwaju re won si tun so pe ailo alfa lam isimu to ba je munada ke alfa lam ke la wa se solution ni pe ka to lo ka to da ko gbolohun ali insanu akoko lo ayu ana gege bi olohun ba to ni ya ayu al insanu ma garraka bi rabbika al karim so bayi ni o fi je ka rorun fun wa lati lo isimu to ba ni alfa lam leyin harfa ni da apejuwe mi to loro olohun ba to ni ya ayu annasu abudu rabbakum alladhi khalaqakum walladhina min qablikum la'allakum tattaqun mani amai to ba pe munada ba je mu annati uji aqablahu bi ajatu ajatu alalu gege bi kini gege bi olohun to ni ya ajatu an nafsu al mutmainna irji'i ila rabbiki radiyatan mardiyya so tabawo nafsu ya muannas ni mutaje pe muannas majazi ni to lo mi le be pe ah se bi ayatu an lo fun muannas an nafsu sin ni ko ni ta o mardu to be ni muannas to je majazi ni kisi haqiqi ba kana wan sala yi pe wa kadhalika yajuzu inda nida'il muharraf al-mu'arraf bi alfa lam an yasbiqo ism al ishara okay ngba mi ona mi ta tun le da logbon ta ba fe lo ism to ni alfa lam leyin ya oni ka tun kokko lo hadha ti waju re so a tun le da logbon ba un gege bi ya hadha al imam ahsin min sawtik ya bi a pe ju mi tun ya hadha al fatatu taqarrabi ila allah bil amal salih talk he dare to the 57 video 57 owo ni pe agbo nipa awon aniwa ulmonada ta ti gbo kan aksam ulmonada ta ti gbo kan ninu won tele won ni mudof yi ta gbo lo ninu monada to je sebi obele mudof idajo re si ni pe ujubu nas be akana agbo eleke ita iran keta oni monada to je anakuro to wo ilo maksuda idajo re bakana si ni ujubu nas bakana ipe kerin re owo ni almonada to je alal mufrad idajo re ni pe yubna ala ma yurfa bihi fi mahalli nasb ipe kanu o ni munada to je nakratul maqsuda idajo re ni pe tubna ala doma aw ma yanubu an ya fi mahalli nasb bakana agbo lo ni da o ma fi alfa la pe ko to ki munada ko ni alfa la aya fi gbolohun allah ni kan a si tun gbo pe gbolohun allah ni igba me nbe to se pe instead ta fe ni ya allah won ma nbe ya wo re ko ti won fi mi mu shaddada dipo re ni pe to ba tun wa se pe solution meji wa nbe to se pe ta ba fe lo ism to ni alfa lam leyin ya ninu kan kokko oni ka lo gbolohun ajuha to ba se pe mudhakkari ni gbolohun to ni alfa lam na abi ayatu to ba se pe muannas ni ona mi ta tun le fi da logbon oni ka lo gbolohun hadha abi hadhihi ko to di pe adako munada to ni alfa lam ya wallahu a'lam subhanaka allahumma bihamdik ashhadu an la ilaha illa anta أستغفرك وأتوب إليك.